ní ojú ọpọ́n lónìí ni ìrosùn ní ọwọ́ ọ̀tún, òdì ní ọwọ́ òsì. Àwọn babaláwo pè pọ̀ wọ́n pè ní ìrosùn dí. Ifá yìí sọ pé ẹni tó dá ifá yìí lójú ọpọ́n, ifá ní ẹbọ ni kí ó rú, ifá ní pé ire pọ̀ fún, ifá ní ọmọ ifá ni, ifá ní bó ti jẹ́ pé àwọn èèyàn fẹ́ máa dí ọ̀nà ire rẹ̀, ifá ní ayé ò ní dínà ire rẹ̀ mọ́, ifá lọ́nà ire rẹ̀ mọ́ là. Ẹ̀rọ tàà náà tí fàgbà tí fi jẹ́ bẹ́ẹ̀, ifá ní mo wo wájú ìrosùn ó dí gágágá ẹ̀bùláì awo òrosùn dí, mo wọ ẹ̀yìn ìrosùn ó dí pínpín ẹ̀bùláì awo òrosùn dí. Adéwáfúnlọ́wọ́ ni mo bá retí ọmọ bíbí inú Àgbọnmìrègún lọ́wọ́ má rè ní ọmọ bíbí inú Àgbọnmìrègún ni ire èhun ò lè dín máa yí òdì náà rí mọ́ wọn pẹ́lẹ́ wọlé kó rú o. Wọ́n ní kó sì máa ìsìn ọ̀pẹ̀ ní sísìn tó ẹ pé tó ní ifá yìí bá ti tẹ ifá kó mójútó ìsìn ọ̀pẹ̀ ní sísìn kó máa sin ifá rẹ̀ dáadáa kó máa pàbí kó máa sọ̀sẹ̀. Ifá wa pé ire rẹ̀ ayé òní dínà rí mọ́ ifá ní rẹ̀ ifá ní yóò dé fún ire rẹ̀ pọ̀. Lọ́wọ́ ní bá rí ní bá ń ṣe bẹ́ẹ̀ ní bá ń ṣèsìn ọ̀pẹ̀ ní ire rẹ̀ bá wá pọ̀ sí i. Ní bá ń jó ní ìyọ̀ babaláwo oyin fá ifá ní mo wọ́ ojú ìrosùn ó dí gágágá ẹ̀bùláì awo òrosùn dí, mo wọ ẹ̀yìn ìrosùn ó dí pínpín ẹ̀bùláì awo òrosùn dí. Adéwáfúnlọ́wọ́ ń bá rẹ sọmọ bíbí inú Àgbọnmìrègún ẹ̀bùn wọn ni kọ́ máa ṣe lọ́wọ́ mo bá rẹ tèmi ire sèmi àṣà ìpọ̀ ifá wíbẹ̀ ifá fìtì ìgbà tí dá ifá yìí èyí. Ifá lẹ́nu tó ní ifá yìí, ifá ní pé ó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà àgbàlagbà ìyà lọ́wà. Ifá ní yóò bọ̀ kó ológun ìyá náà, ifá ní tó pé ìyá ni ló dáfá fún àwọn ọmọ rẹ̀ àbára rẹ̀, ifá ní kó ó tọ́jú ọmọ rẹ̀ dáadáa kọ́mọ náà kó tọ́jú ìyá rẹ̀, ifá náà ọmọ náà wọ́n gbẹ̀yà wọn kúrò nínú ìyà. Ọlọ́ba odógbélé ọlọ́ọ̀mọ òun odó àmọ̀kìsíwò òun ẹkùn Adéwáfúnlọ́wọ́ lápò tí sèyí èkúté èyí tí lọ ìdíyé ológbò nígbèkùn ẹ̀kọ́ wọn ní kọ́ máa ṣe lábẹ́lápò ní oníyé èkúté wọ́n ní wọ́n lápò wọ́n ní kọ́ máa ṣèkà o. Lábẹ́lápò bá bẹ̀rẹ̀ sí í ṣe ìkà ní bá ń fi ìyà jẹ ìyá olóńgbò, ìyá lábẹ́lápò ó bá bẹ̀rẹ̀ sí fi ìyà jẹ ìyá olóńgbò. Nígbà tí fi ìyà jẹ ìyá olóńgbò ní olóńgbò lọ́wọ́ fẹ́ àrùgbà àdìlógbò kọ́ aláwo lọ òun lè bọ́ kó òun ogun ìyà tí lábẹ́lápò fi ń jẹ òun yìí palẹ̀ bọ̀ ní kò sí wọ́n sì ka àwọn ẹbọ fún ọba ru ẹbọ náà. Ó sì rí pé àwọn ọmọ ikú tó fẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́ máa fìyà jẹ olóńgbò abẹ fátẹ́ ti ṣe fún bí ṣe ń fa àwọn ya pẹrẹpẹnu ló bá ṣẹ́gun. Ifálẹ́ tó ní fáìfá ni yóò ṣẹ́gun ọ̀tá yóò bọ̀ kúrò nínú ogun. Ní bá ń jẹ́ oníyàn babaláwo oyin fá ifá yẹn Olódùmarè ọba lọ́run. Ifá ní ọlọ́ba odógbélé ọlọ́ọ̀mọ òun odó àmọ̀kìsíwò òun ẹkùn Adéwáfúnlọ́wọ́ lápò tí sèyí èkúté èyí tí lọ ìdíyẹ olóńgbò nígbèkùn ẹ̀bùn wọn ni kọ́ máa ṣe ó gbẹ́ ẹ̀bùn bẹ̀ orúkọ ilé ránfọ́mọ eku o ilé ránfọ́mọ eku ẹ̀yìn àpòrò yóò lóńgbò ilé ránfọ́mọ eku ìfanilé ilé ìfanilé ọ̀sẹ̀ gbọ̀n tá a rẹ̀ báyìí ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o.